kọ ile ni mo wa mo gogi ki olorun se di oba akirisore ile ni mo wa ile ni mo wa ile ni mo wa mo gogi ki olorun se di oba akirisore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o olorun se bi oba awo bo se nworan o le pe soke fọtọun ani baba ma ku ise baba ma ku ise o ile ni mo wa mo gogi ki olorun mi akirisore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o olori aye ku ise baba ma ku ise o ile ni mo wa mo gogi ki olorun mi ati olorun mustafa se bebe o se o ani olorun se bi oba nse bebe o se o ye ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi olorun alaafia olorun anu olorun ojurere o ma gbe owo loruko jesu gba mi dada mo fe so aso tele kan saye eni ba ni ko ma rogolo laaro loruko jesu oro agbe mi e eni ba ni ogo osan won fe bi pa oloju oro agba wi eni ba ni ko ma rogo alelo loruko jesu oro ma gbe mi e ogo aro ogo osan ati asale loruko jesu o ma ri loruko jesu ogun ile baba ko ni nipa lori re ogun ile iya ko ni nipa lori re ogun egbo aburo ko ni nipa lori re ogun iran ko ni nipa lori re loruko igbo ni ko ni nipa lori re o ma dara fun o do adura jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba Sebioba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebioba bus stop Baremu Idobi airport area ni ilu Ibadan ile ni mo wa mo gogi ki olorun se di oba akirisore asore kiri baba ma ku ise o olorun to po ni ipa to si ni agbara en to wa ni isakoso imo ati oye mo gbadura ni oruko Jesu te Nazareti Oluwa tan imale ayo si wa amen go ni foruko la re hallelujah Jesu Oluwa wa amen ati wa ni abala labayi awon ala ti o wa nbi iranse Olorun lala olori ara o laarin awon eyan lala awon eyan jankan jankan o wa wa laarin won lekan na ikan lara awon eyan lala won yi o de gboju soke o de bere question kan lo lagbara lowo e o wi pe ibo ni iwo ti ri agulu ni ori re ibo lo ti ri ego yi lori re o lo de bere question na ni owo un nigba to bere question yi lowo e be ni oba taji o wa bere pe daddy kini tu ma agulu kini tu ma egun to loruko jesu mo gbadura gbogbo agbara to n duro ti o ọrun aba wi loruko Jesu amen ituma e ti wa nbe nitori wipe ala yen so fun o pe eni yen o bere lowo pe ibolo ti agulu o de to repeat e pe ibolo ti ri egun o ti tumo e fun e o wa nbere pe ituma re ati ona abayo na ni wipe number 1 iwo gbadura wa ka Psalm 51 wa wa ran wa won iranse Olorun tu won mo nipa itusile ki won tu osile to ba le ti se be ogun se niyan bibeli wi pe egun ki yo si mo agbara nbe ninu eje Jesu lati mu egun kuro loruko Jesu wa bori ogun amen eni keji lala olori pe ori igi tomatoes but awon eso ti nbe lori igi na won ti gbe o lo wari ina kan laarin e bob oni globe ton wari laarin e o da mo ko tan lara globe ye ku o wa nbe
eni kan so arakun kan so pe ah o je wo dada o se se ki na wa ninu bulb yi o amo ko ri na nbe o wa wonu yara kan oni yara na kun fo kokun oni be ni o wa tesi waju o wa ri atupa meta lanta meta ti won de tana si won be lo wa taji o wa nbere pe kini tumo eleyi alayi so fun pe tomatoes tori to ti eso e ti gbe oun na ni wi pe awon igi ibukun ni eleyi je fun o tomatoes o ki sata o now eso e to gbe o tumo si awon ibukun to ye ko je ko mo ri obe to daje o ti gbe danu iyen ni lo adua number 2 globe to wa laarin e oun na o tan bo ni ala nu se le ri o bo ni olore se le ri o nibe lo tun gba to tun de yara okokun okokun da o lamu niyan e alai ti tumo ara re sugbon wari lanta meta imole meta iyen lo wa gbadura le lori tori pe lanta yen to wa ninu yara ti o fi imole re han tori pe yara yen wa ninu okokun a de nsoro nipa ogo aro ogo osan ogo ale atupa so fun o pe a fun won ni ogo aro osan ati ale mo gbagbe o tomatoes won ti gbe sare ko lo gbadura odidi ojo meta gbako ko ba lorun soro oluwa gbogbo agbara to di ogo aro osan ati ale lowo olorun ba mi segun e gbadura dada loruko jesu wa bori ogun amen mo ni wa bori ogun amen gbo to gbo program ibo lo wa to tin gbo mi bi iwo ba gbagbo gbogbo owo agbara okoko ati ijoba re ninu aye re loju ala re loruko jesu e bina amen ko adura amen jesu oluwa wa amen gbogbo eyan pata lo ni lo woli laye tori opo e dan segbe nibi ti o si ran woli gidi gbogbo aye gbona o ndani lagara eniyan to ba fi gbagbo sumo won to je woli mi mo lo le hallelujah lati olorun mi olorun mi olorun mi ti o yi pada mo gbadura tani gbo mi to gbagbo mo pase sinu aye re pe ogo aro osan ati asale loruko jesu o ma ri lo loruko jesu amen odokunrin yen e gbo mi odobirin yen woni mo nba soro mo ni ogo taro osan ati ale mo lo ma ri lo loruko jesu amen o ma dara fun o amen jesu oluwa wa amen lana mo so nipa ogo aro mo so nipa Absalom now lone ma soro nipa ogo osan awon kan wa ti won ri aro lo won je kan lo osan rara awon kan wa ti won lo aro ti won lo osan won je kan lo asale awon kan wa won je kan ri aro lo won je kan ri osan lo won fun won laaye lati lo ti ale iru awon won yen won ma ri eran won ma ni eran nigba ti won o ri eyin lati jeran mo nitori pe won ti sun ogo won si asale nitori na a fe gbadura be si ni ma yan na e die ko le ye wa bawo lo so ma nsele awon kan wa se ni won ma pa won ni akoko ogo ye awon kan wa won o ni pa won but won gba ogo yen kuro ni owo won awon kan wa so pe ninu orin ajo won lati ma so ogo yen nu ogo okunrin le bo si owo obirin ogo obirin won le bo si owo okunrin nigba miran iyen ni mo ma pe ni afowofa awon kan wa ti ogo won ijoba okokun ile baba won abi ti iya won ibi ti won gbe adugo ti won wa won ma sele ni opolopo igba ti awon to lagbara ju lo ninu ijoba okokun won a de gba ogo yan lowo e won a pale le miran eni kan wa ro pe to ba sele be bawo le yan si fe bo yes ko si condition to lohun o le dasi but o depend le commitment ye ninu adura lo ma determine boya gogan papa o setan lati bo olohun setan lati gba gbogbo e dai niyan in any condition to ba wa but wa fi ara re ji sinu adura wa de gba olohun gbo pe o le gba o nitori pe to ba foju di ijoba okokun tun ba wole de eh e
eni ija ode ba lo npera eni okunrin eni kan gbo bayi bi won ba gbagbo mo kede ni oruko Oluwa to da aye ati orun gbogbo agbara to lo fe pa ogo re losan gan lo oruko Jesus oro abawi amen now e mo gbagbe okunrin kan be ninu iwe mimo Naboti loruko e won pa ni ogo osan won se kini won pa ni ogo osan o di joba lo pa o gbo fe gba ogo e mo ti e be ni won gba emi e won je ko ri ogo osan yen lo osan gan ni won pa yen nikan ko o je mo pe afofa lo ko ba Judasi ogo osan e won ba je won ba Jesu lo gba gbogbo eniyan mo won ba wa fun won ri bi eniyan gidi ṣùgbọ́n nígbà tó gun àwọn apostle ẹgbẹ́ rẹ̀ yọ ọlọ́sàn gan tẹ́lẹ̀ lóde alẹ́ wọn kẹlọ́sẹlẹ̀ òun kọ́ ó ti ṣògo ẹ̀nà ọdẹ kú sí ògèdè gbé ó pokùnso tàní náà wàá rí pé ó rí ògèdè gbé ni òun náà kú sí àfọwọ́fà ó máa ń fà á ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ihun tó máa ń dùn mí ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn ọmọ ológo yìí tó bá ń tẹwọ́ bọ in tó lè gba ògo lọ́wọ́ wọn ọba máa bá wọn sọ wọn ò ní gbọ́ òbí ìbá pariwo wọn ò ní dáhùn wọn á gbà pé àwọn gbọ́jú òbí yẹn lọ ẹyin ọ̀dọ́ ẹ lọ sọ́ra ayé ògbọ́dọ̀ gbogbo rẹ samsoni àwọn bàbá rẹ sọ fún pé wo má fẹ́ àjòjì obìnrin o èèwọ̀ ògo rẹ ni o ṣùgbọ́n kò gbọ́ ẹ wo tó ṣẹlẹ̀ ọlọ́ba pasága ẹ lọ wo ìwé onídàájọ́ orí orí kẹrìndín ní ogún chapter 16 bábi sáré ka ẹsẹ̀ kẹ́ni ẹ wo ohun tí samsoni tó dẹ́wò ọkùnrin alágbára tá a fún ní ògo àárọ̀ ọ̀sán àti alẹ́ májẹ̀mú wà tó ló máa gba israeli lọ́wọ́ syria ẹ̀wọ̀n tó tọ́ bọ̀ ẹ̀ka jáde. Samsoni ti lọ sí Gaza. Aha. Ó sì rí obìnrin panṣágà kan níbẹ̀. Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn o? Obìnrin panṣágà gbọ́ mi dáadáa. Obìnrin panṣágà alágbèrè obìnrin obìnrin aṣẹ́wọ́ oni Samsoni Nasiri Ọlọ́run Olódùmarè ẹni tí òun bẹ lórí rẹ̀ ẹni tí wọ́n fi abẹ kan orí ẹ̀ yìí ìránṣẹ́ Ọlọ́run ńlá ayé ẹ ta fún ní agbára ó dẹ̀ sọ agbára ẹ̀ nù ó lọ bá obìnrin alágbèrè aṣẹ́wọ́ yes. Ó sì wọlé tọ́. Ó dẹ̀ wọlé tọ́. Àwọn ará Gaza sì gbọ́ pé. Samsoni wà ní yìí. Yes. Wọ́n sì yí ká. Wọ́n sì lù mọ̀ ní gbogbo òru náà. Uh-huh. Ní ẹnubodè ìlú náà. Wọ́n sì dákẹ́ jẹ́ ní gbogbo òru náà. Yes. Wípé. Ogun òru nìyẹn wọ́n fẹ́ fi ogun òru pa èrò wọn ni pé yóò sá jáde lẹ́nu géètì àwọn ò pa ni. Yes. Ní òwúrọ̀. Uh-huh. Nígbà tí ilẹ̀ bá mọ́. Ni àwọn ò pa. Yes. Samsoni sì dúblẹ̀. Uh-huh. Títí ó fi di àárín ọ̀gànjọ́. Yes. Ó sì dìde láàrin ọ̀gànjọ́. Nígbà tó di ọ̀gànjọ́ rẹ pé kì í sí èèyàn lásán ẹ̀mí Ọlọ́run bẹ lára ẹ̀. Ó dẹ̀ sí kíni. Yes. Ó sì gbé ilẹ̀kùn ibodè ìlú náà. Ó gbé ilẹ̀kùn ibo géètì tí wọ́n rì mọ́lẹ̀ ẹ mọ iye pílà tí ń bẹ lára géètì yẹn ó dẹ̀ fi ọwọ́ fà á tu ẹ̀wù náà Nasiri Ọlọ́run alágbára ni Nasiri Ọlọ́run Olódùmarè ikọ̀ Ọlọ́run alààyè ọdẹ gbé géètì yẹn ìgbẹ́lógbé sí. Àti òpó méjèèjì. Àti pílà méjèèjì. Ó sì fà wọ́n tu pẹ̀lú ìdábò. Ó fà wọ́n tu pátá. Yes. Pẹ̀lú ìdábò ilẹ̀kùn. Yes. Ó sì gbé wọn léjìká rẹ̀. Ọwọ́ gbé léjìká rẹ̀ pé èèyàn fa géètì yọkọ kí n ṣe èèyàn lásán. Ṣùgbọ́n ó tọwọ́ bọ tó lè gba ògo ẹ̀. Ẹ gbọ́ mi gbogbo èèyàn ọ̀dọ́ ni ọ àbí àgbàlagbà. Tọ́ ọ bá gbà mí gbọ́ mo wí fún ọ pé ìtọ́ tọ́bọ̀ tó fẹ́ gba ògo lọ́wọ́ ẹ lórúkọ Jésù ọ̀rọ̀ á fà ọ jáde. Gbọ́ mi èmi tó hàn bẹ́ẹ̀ ni pé nígbà táwọn èèyàn bá ń tọwọ́ bọ̀ ọ́ wọn ò kì í fẹ́ mọ̀ pa wọn ṣe tí ò dára àní tọ́ ọ bá ń sọ fún wọn ní gbọ́ ajá tó bá máa sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ kí lọ ń tọwọ́ bọ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ tètè lọ yí padà torí ògo alẹ́ rẹ tí ayé bá gba ògo lọ́wọ́ lọ́sàn-án lọ́wọ́ ènìyàn tó bá di àṣálẹ́ ẹni yẹn á jẹ̀ka bẹ́ẹ̀ ni kò ní bá mọ́ ẹ lọ sínú ìwé mọ́ ẹ lọ sí sam onídàájọ́ kan náà lọ́wọ́ chapter 16 tó wà yẹn verse 21 kí ló ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn Filistini sì mú. Wọ́n dẹ̀ mú. Wọ́n sì yọ ọ́ ní ojú méjèèjì. Ọ̀tán kí ló kù. Wọ́n mú wọ́n dẹ̀ fa ojú ẹ̀ yọ bẹ́ẹ̀ ni ojú ni ìmọ́lẹ̀ ara wọ́n ti ba tiẹ̀ jẹ́ nìyẹn lọ́sàn-án gan ẹ gbá lójú èèyàn ọjọ́ ẹ sàmì gbogbo ẹlòfin tó bá ti pọ̀ fẹ́ gba ògo rẹ lọ́sàn-án gan lórúkọ Jésù ọ̀rọ̀ àbáwí. Amen.
gbe sara lo sora lo wara re ola ma le ga ola ma ni agbara ogo aro o so ati asale a ma se sample lori e ni ola wa mo pe wa rogo elu gbogbo en ba de duro ni rogo re ta ba lo ni rilo mo ruko jesu oro agba wa ni amen ola ma le mura sile ma so apere gbagbo to mu sile ni ola ta fi gbadura loruko jesu wa bori ogun amen engineer jagbo eri ka wa gbonu adua ilo jasi ewi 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 lo jasi oruko yin ati bi ti e tin pe oruko mi ni funlaya shoda molamu ya modu free ni papa sapa okay ilu oni e Adeje. Okay. Kini to lo ase fun yin? Monitoring ni. Okay. Ta ni lori ore mi po. Okay. So awa awon ore mi yen, Aliza to bi he. Hmm. Awon se prayer. Hmm. So apira ore ni wa so wa so di bi ege. Hmm. So ore mi yen wa sick. Okan mi ko wa lara eni. Mo ko wa lo sojo mi wa di odo e lojo yen. Okay, what more about so sick, so silly? Man, I feel she don't want to sick last Friday. Oh, so we know you're glad last Friday, lost his sick. So, more child, last Friday, she had to be bad treatment that she don't want in here. Mushaki, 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 little joint. Me, there are you. So, following you, what you want, more, what get Friday? What you want to see Friday, get her? What you want, Banori, so, oh, I'm what you see. One, Oni ni se ti ba yin ba ina o wa ni ko ye o mo kinu pese ti wo ti fun fun o ti ya mo ni olorun ma ni je te rogun ayin so ke but mo wa n ba so ron yen mo wa wo ti ya mi se mi wa ni so kinu pada lo sile kin lo gbe oro ati omi ti o wa lowo mi ri oro ju ati pada sile ni joyen o n se ni o wa n so fun mo pe oni mo sa o sa ya mi lenu pe kilo wa le se yin kini test oni ko ti e ya won mo awon tin so fa won mo awon pe awon ba ku bye bye you come at his ara fa won kini ko mo lo la se ni je ke ri ro e mo ni ma pada wa to ba ti ale ni mo yin je to la le gan mo tin fun mo kan ka di pe won ti mo ni mo fe lo mi gbe oro mi ati omi mi dani yen ba je ti ba mi de de ni igba ti ma de de mo ba o lo wa ni lele ni okoko mo na won yin ko olo bota ko lo toilet mo sa tun lo gba ti ma fi lo ba won wa na wa won yen ti won ti se tan awa joko omo yen gbe won sori ko won joko won to mo joko sori saba mo yen na se fa wole ko koro mu ko boye fa dide lori popo kan joko ti ile le to wa bayi o boye fa subu ni yen mo ko tare ro sori sia ni mo na ya sori kon awon le da dura awon le da se ro kon mo ani ka bo ba ni poke mo sa se won mo gbe won le le so lie down so ile le la fun ni mo gbe won joko bayi mo wa ni poke mo no ye joko mo ni pe ida gbo ni nkan to wa nle yi o mo ni boye wa gba so e gbagbo o ni ma se ise iya ni we gbagbo ketere se ni ni mo papo mo ti baba se bi oba mo ni pe tori pe kini ni igbagbo mi o strong bo iwon be ti mo wa ni lowo lowo bayi mo papo mo ti baba mo ti se aya fun inu o ba mo yen mo ba so mo wa gbe omi fun mo gbe omi sinu sele mo wa ka ororo sinu e mo wa se prayer si ni mo ba mo se mo se mo wa ni pe ko mu mo ka ororo sinu mi e mo wa ni pe ko mu ola mi mi mo wa se ororo yen mo bu fun ola oje mo wa se pa gbogbo ara won lati ori de sale so but mo wa se yen mo wa ni tin de mo wa no je lai ro wa ni asin ki re pa won ile le lo joko mo ye se ti wa gbe won lai dan sile le pada so mo wa ni pe olorun ma da ole yin olorun a dogun pada sori ologun mo ni ona bayi yanu le ma ba dije mo n ba de lo so ba se program join ta tu se prayer mo sa tu fo won sa dura pe won lohun se joba nu aye won je re agbara re won lohun gangan mayin so boye wa ti a sile wa mo dada n ba ni omo mi ko ra koko lo fun won o se wa do ba ni mummy mummy so di ti so fun yin ni pe ti so fun yin pe ororo yin aso mi pe ti ma ni bo ni sinsin won ni kilo de oni ohun ba won pe won duro si iwaju chef won ni ro ni o o lo duro si iwaju chef won won lo duro ke won sa le sawa ni dia ti mo fo ni yan bi mo se bebe ba o ba bole lati o bo ta lati o yara ti si se ro mo ba ni ro ni oni ya da ni la so ru mo ti bi de o oni ba ta won awon ri awon lori lori pe gugu won po ta le ti ta pe ewo mummy ewo mummy ola won ni ya da mi ni o ya da mi mo lo lo ola won ni oh my god mo lo no oni ko se ni se mo igbagbo mi kere gan mo mi fa ni mo mo ni gbagbo kan pe ko tin ko tolorun mo ni se egbon so e ni no le
egbon ti beli oni ti won ba ni igbagbo bi horo irugbe mustardi e o pase fork ko sidi a de sidi olorun ti da yin fun ise mi ati yanu ni ni oruko oluwa ogun yen ti se lai lai ko de ni gbe ni mo lu ko jesu joko sile da won le da joko to ri sele le lo ka won lati ja won awon rin ologun ti se mo logun to se mo lo lo ni je ko mo mo ko ni gbe ni mo lo ko jesu oni gba ta fo ohun de gan to ni ni pe ah awon mu ko wa fun lo so po re ohun kan ipo ba awon gboro ati re wa ko de se lo fa awon so bo lo afa e wa dan pe se da ni yen fun yin Jesu wari anuba amen mo ni wari anuba amen mura dada laaro yi a ma wa ni apata program ni de ma ni agbara lori program tan se lowo lowo e na la fi gbadura ni aro yi ni apata ja pade be ka jo gbadura ogo ni agbara pupo enya bi a ma ja fu ogo ara yin ati ti awon omo yin a o gbadura yen ni apata a o gba ni soka bakan na a o gba ni olun loyo loruko jesu wari anuba amen oro ya dayo amen eyin te wa ni port harcourt e ma mura sile la gbara olorun ni second week of april ama wa ni port harcourt e mura sile woli nbo jesu ma de ba yin lalejo a o ma so address gbagede isojina a o ma salaye nigbati o ba nsomole loruko jesu ogun aye o ni bori re amen wa de ri anuba amen toju apere gbagbo re mo ma ran oro sibe ma de so apere gbagbo ti a o lo ni aro la loruko jesu oro ra dayo amen mo nlo anfani lati ki awon baba baba ni inu oluwa
ati awon iranse Olorun ati gbogbo ijo Olorun alaye ne Christ Apostolic Church Forty President Toto ti aseseyan loruko Jesu mo gbadura akoko yi o ma tu ijo Olorun lara loruko Jesu amen baba wa Pastor Samuel Olusegun Oladele loruko Jesu oya mari amen ah ipade lai o waye ni ilu Ibadan ni ogojo osu keta ni ojo Saturday to koja yi 2021 mo gbadura loruko Jesu ijo na ko ni tuka loruko Jesu amen yo ma bile si amen soji ikeyin ti Oluwa se ileri o ma wa si imuse amen Olorun ko se be loruko Jesu a ori anugba amen a ori anugba amen a ori anugba amen kono bayi sile fun ebe adura ati ibere 0704178 0219 send the message here sorry lay 0808208888 loruko Jesu oro ra dayo amen mo nu wari anugba amen ite ran program yi lowo olorun aran yin lowo amen ire ti e nfe ateyin lowo amen yo to fe ti to ti sagbara olorun a dide fun ran lowo re amen olorun atagbara yo di omu amen wa de se bi oba tolo ba fi si olokan lati se on ko fe se da mewa re abo fe so si de ko number sile 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu mo gbadura owo Olorun ati agbara re o ma di omu amen iyo lojo ebi oni ati e te se wedding anniversary loruko Jesu e ori anugba amen iri ati anu atoyin leyin amen nte nfe atoyin lowo amen ni wo ye amado e wa ninu ogo amen e wa ninu ola amen ati asike amen Oluwa ko se be amen gbo adura amen Jesu Oluwa wa amen ola Wednesday je ki osan ko wa lowo osan ti amu e o e le awon kan so pe e osan lo mi numo osan make sure po wa lowo re wo gba bi pa lo menu ko lo menu osan se to e laaro la o la ma lo ni ola lori program je ko wa lowo e eso yen se pataki a fe gbadua lori e olorun fe rin ni ajonu aye re ogun fe kuro nu aye re ogun fe pare be si no bo re fe jade a fe jira wore di pada loruko Jesu olorun ada olare amen olorun ma da olare amen wari anugba amen pe mi dada mo gbagbe o ipade ojo meta ti oluwa palase a ma bere fun agbara olorun agbara yi lo ma gba ogo re pada la o fi gbadua mo so fo pe iwo na gboro gba awe ni ojo Wednesday Thursday ati Friday ipade adura o de ma wa ni ojo Wednesday agbara lati se bi oba o de ma wa Thursday ago meje si ago mejila a o wa pari e si agba mi so urula ni ojo Friday gba mi bi Oluwa ti be ti emi re wa ni waju Oluwa ti emi duro ogo re jade wa amen gbogbo to ba lo bi apere gbagbo agbara to be ninu aje Jesu ko ya si mimo gba lo ko wonu e si agbara itusile idande o ya ko wonu e ko wonu e aje Jesu ko ya si mimo loruko la ko ya si mimo bi man to lo bi apere agbo sugbon gege bi igbagbo re mo wi pe korun ko la koja wari owo olorun wari yanu bo ra jade ra wora ta wari anugba be ni yo bo tin jade lori oba anu pade ojura tanu ra yoka gbaro di olamore wari anugba oro re dayo yo de dara fu wa dura Jesu Oluwa wa amen awa ta fe lo Jerusalem bo ki wa pe akumura isena nlo o nlo lowo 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 eyin ti e ti gba passport yin e ko ni pe ko to ma late o se mo ki passport gbigba bayi ko fagbara rorun e tete mura lati gba passport yin then awon igbese to ku e ti ma gbe ohun to da o ki fe ke se ohun adura ta fe lo gba o se pataki irin ajo woli ni a fe lo gbadura nbe ni irin ajo yen a ma wa ninu Jerusalem fun ojo melo o di dojo meje gbako la ma lo ninu e lati fi gbadura ta fi irin ajo emi be ni adura ni gba agbara oke gba oke si oni yen oro wa nbe ise wa nbe wo ibi ta ti bi Jesu ise wa nbe oro wa nbe lagbara Olorun 27 mo fe ka wa nbe papa eyi te ba woju Oluwa fomo tete send the message o kan gbogbon ka jo lo gbadura loruko Jesu wari anugba amen e le kan gbo mi to ba gbagbo se kan beto reti bayi
Oh, wo ni fe bi e loruko Jesu. O ma te olowo, lo gba eto re, lo gba eto re, lo gba eto re, lo gba eto re. In to re ti e ma te olowo, wa de se bi oba. Be ni yo ri. Jesu, Oluwa wa. Amen. Fi igbagbo nla wi pe emi gogo le ri kan. Ti wo fi se bi oba.